mo tún ti dé lórí ètò mi lónìí o. ètò kan ètò tí mo pè ní ṣojú abẹ Níkòó. mo kí gbogbo orí adé ilẹ̀ Odùduwà pátápátá àtàwọn ìjòyè tó jọba ilẹ̀ Yorùbá lọ. mo ṣèwárí fún gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá káàárọ̀ òjíire. ilẹ̀ Odùduwà, ilẹ̀ tí ń ṣàn fún wàrà tí sì ń ṣàn fóyin. ilẹ̀ àwọn onílẹ̀, ilẹ̀ àwọn baba ńlá baba wa. Odùduwà, Odùduwà, ilẹ̀ Odùduwà, ìlú Odùduwà, orúkọ ńlá, orúkọ amọ́roni, Odùduwà. mojúbà ilẹ̀ Odùduwà o, ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí, alápòrè tọ́mọ aráyé ń pè lálápòkà. dákun mọ́kànjú gbé mi bí kàlòkàlò, kọ́ ọ ṣe mọ́kànjú gbáwọn olólùfẹ́ mi àdìtú ọ̀rọ̀ Olódùmarè mi bí kàlòkàlò. ẹ wá gbọ́ o, láàrin èpò kò lè mọ̀ ṣe àlùkámà. ìdán ni ó ṣèpera ìlẹ́rú nínú ìdílé kan. nínú ìdílé kan, ìpátá tàbó ní jàgídíjàgan kan ò lè mọ̀ ṣe o. fúnra ọmọ àlè nínú ìdílé kan ni ó ṣe padà yọra ìgédéǹgbé kúrò láàrin àwọn ọmọ ọkọ. ẹ̀kọ́ ọ̀rọ̀ náà sì ti wá fojú mímu hàn wàyí lórí ọ̀rọ̀ ọmọ Yorùbá àtọmọ Odùduwà. ìtàn fi yé wa pé ìran kan náà ni wọ́n. inú kòkò kan lẹ̀kọ́ wọn ti jáde wá. àmọ́ ṣe mọ̀ pé ògì tá a rò nínú kòkò kan kò lè ṣaláìmọ́ ní kókó. Ọ̀yọ́ nílẹ̀ Yorùbá, Ilé-Ifẹ̀ nílẹ̀ Odùduwà, níbi ojúmọ́ ire ti ń mọ́ káàkiri ilẹ̀ gbogbo àgbáyé pátápátá. àṣìṣe ńlá pátápátá gbà là ń ṣe tá à ń pera wa ní ìran Yorùbá, tó sì jẹ́ pé ìran Odùduwà ni wá. báwọn àbókí ọba pé wọ́n sọ pé Yorùbá wá. ṣé gbàgbé nínú ètò mi tó kọjá lọ, mo ní wọ́n ti bu èpè jó ìran Yorùbá. èpè náà sì ti ń jà ràìnràìn. èpè àtọlẹ̀dọ́lẹ̀ ni. ẹ wá gbọ́ o, Yorùbá rìn lọ kúrò láàrin ìran Odùduwà ni. wọ́n sì yànnàná rẹ̀ dáadáa nínú àwọn ètò mi tí ń bọ̀ lọ́nà. lórí ọ̀rọ̀ bàbá ọba Ọ̀yọ́túnjí, tí ọba tuntun tó ṣẹ̀ṣẹ̀ jẹ lọ́yọ̀ Aláàfin pàṣẹ pé kí wọ́n lù títí tí ẹ̀mí ó fi bọ́ lẹ́nu rẹ̀. ṣe mọ̀ pé bí wọ́n bá ṣèdájọ́ nílé ẹjọ́ Nàìjíríà, béèyàn bá jẹ̀bi ikú, ó ṣeé ṣe kí wọ́n ní kí wọ́n lọ rèé yẹgi fún títí ẹ̀mí ó fi bọ́ lẹ́nu rẹ̀. àmọ́ a rí i pé kábíyèsí ọba tó ṣẹ̀ṣẹ̀ jẹ lọ́yọ̀ Aláàfin ó pàṣẹ pé ó yá ẹ máa lù ú títí tẹ̀mí ó fi bọ́ lẹ́nu rẹ̀. wọ́n sì lu bàbá ọba Ọ̀yọ́túnjí títí débi pé bàbá ọba Ọ̀yọ́túnjí gba ibùsùn sílé ìwòsàn, tó sì jẹ́ pé ràbàràbà iná ńlọgbẹ̀mí lẹ́nu bàbá ọba Ọ̀yọ́túnjí. ẹ dákun o, gẹ́gẹ́ bí èrò tèmi àbí béèrè kékeré tí mo ní, ṣé torí pé ìlú Ọ̀yọ́túnjí ń jókòó papọ̀ mọ́ Ọ̀yọ́, àbí ẹ̀tanú àbí ẹ̀jẹ̀ Ọ̀rànmíyàn, bóyá ẹ̀jẹ̀ burúkú tí ń bẹ lára wọn, bóyá ń lọ jẹ́ kí wọ́n tún máa ṣe kèéta bàbá ọba Ọ̀yọ́túnjí títí débi pé wọ́n fẹ́ dàlú Ọ̀yọ́túnjí, wọ́n fẹ́ dojú ẹ̀ bolẹ̀, àbí kí wọ́n fẹ́ kó wà lábẹ́ Ọ̀yọ́, lábẹ́ Yorùbá, tí ó sì lè ṣeé ṣe láyéláyé fún àbàdà. ṣé ẹ sì mọ̀ pé lílù tí wọ́n lu bàbá ọba Ọ̀yọ́túnjí ń lọ ṣokùnfà kú tí bàbá yìí kú. ara àwọn ìwà Yorùbá tá à ń sọ náà rèé o. bẹ́ẹ̀ bá wò ó, ẹ rí i pé ìwà ọ̀dàlẹ̀, ìwà rìkíṣí, kèéta, ègún, èpè, ìjà, ìta àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kìí tán lórí ọ̀rọ̀ Yorùbá. ẹni bá ń pera ẹ̀ ní Yorùbá, ó fi hàn pé apá kan arókè ọ̀hún ni, kìí ṣọmọ Odùduwà. ìran Ọ̀yọ́ kan tàbí ká sọ pé ìran Yorùbá kan ò fẹ́ tẹrí fún ilẹ̀ Odùduwà àbí ìlú Odùduwà àbí Odùduwà gan fúnra ẹ̀. torí ẹni bá ti jókòó sórí àpèrè Odùduwà, ẹ má jẹ́ tàn yín, àrólé Odùduwà nù. ọ gangan la lè pè ní Odùduwà. ìran ọmọ Odùduwà tí ò fẹ́ tẹríba fún ìran bàbá tó bí lọ́mọ níbi tí wọ́n ti ṣẹ̀ wá. ẹ̀jẹ̀ Ọ̀rànmíyàn ni ó, bá a bá sì wí ẹ̀ ní amóríwá kẹ́ẹ̀gẹ́. ẹ wò ó, ẹ má jẹ́ tàn yín, àìtódòótọ́ sí ni kọ̀ǹkọ̀ díjú àkèrè díjú. gbogbo fíìn tí bá ń bẹ nídìí kókó ńlẹ̀mí àdìtú ọ̀rọ̀ Olódùmarè ṣetán wàyé láti fẹ́ síta. àsìkò ti wá tó wàyé tẹ́rìn àtọmọ rẹ̀ fẹ́ fọn papọ̀. mo wo wájú mi, mo rá Wíkóńkó. Àwíkóńkó àkàndá aṣọ̀rọ̀ lójú ọlọ́rọ̀, bọ́lọ́rọ̀ bá gbọ́ kí ni baba ńlá kó baba ọlọ́rọ̀ fẹ́ ṣe. mo wo apá ọ̀tún mi, ọ̀gọ̀rọ̀ àwọn erin tó fẹ́ fọn. lápá òsì mi ní àyín ńkọ́ àwọn erin tí ọlọ́ǹkà fẹ́ fọn. lẹ́yìn mi náà ńkọ́ àwọn ọ̀gọ̀rọ̀ erin tí ọlọ́ǹkà. mò ń bọ̀, wọ́n fi fọ́nrán mi síta láìpẹ́ láì jìnnà. ẹni bá wá ní kémi àdìtú ọ̀rọ̀ Olódùmarè lọ kí n má bọ̀ lórúkọ Jésù kí n tó dé, onítọ̀hún ó ti ṣán lọ bí ẹyẹ. insha Allah, àṣẹ Olódùmarè ti gùn.
ojú tẹ́ fi ń wò mí ò ní relédè yín o. Àwọn dókítà ò ní ṣèbó ọ̀ràn lórí ojú yín o. Bí dókítà ò bá ṣèbó ọ̀ràn lójú ẹni, wọ́n sọ pé kátàráìtì, glaucoma àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ kò ní bá yín jà, kò ní bójú yín jà láṣẹ Èdùmàrè. Èyí tí tẹ́ ṣe fẹ́ ń gbọ́ mi, èyí tí yín ò ní fàyà pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ láṣẹ Èdùmàrè o. Èmi ni wọ́n mọ̀ wá, ẹ̀yin ni wọ́n sì mọ̀ bá. Ẹ mọ̀ retí ètò tí ń bọ̀, wọ́n yànnàná ọ̀pọ̀lọpọ̀ ní tí ò yé yín lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá àti Odùduwà àti irú kó tó pa bàbá ọba Ọ̀yọ́túnjí, àwọn àṣírí tí ń bẹ ń bẹ. Kìí ṣe ilẹ̀ Odùduwà nírú eléyìí ó ti máa ṣẹlẹ̀. Ṣọwọ́ agbára wa ní ká pè ní ẹni tó jọba tí ò tí ì tóṣù kan lórí àpèrè. Ẹ dákun ẹ gbàpò tí yẹn lọ rè máa ṣe tẹ́ ẹ bá ń ṣe náà bí n bá ti dé wọn ò tún pè yín o. Ẹ ṣé mo dúpẹ́ o.